Hallelujah. Amen. Orúkọ Jésù. Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́. Ìwọ nìkan ni ìyìn àtògo yẹ fún. A gbé ọ̀gá torí pé ẹ̀yin ni Ọlọ́run. Ẹ yí padà nígbà kankan. Jésù, ẹ gbà ọpẹ́ wa. Nítorí ìránṣẹ́ tó ń gbọ́ mi yìí, nítorí inú ilé ta ti ń gbọ́ mi yìí, nítorí inú ìlú ta ti ń gbọ́ mi yìí, nítorí àwọn ènìyàn tó ń gbọ́ mi yìí, tó ń wò mí yìí, lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run kó súre fún yín. Àánú iyebíye àtore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ ẹ̀mí mímọ́ ó yá kó fi wá ayé yín rí. Lórúkọ Jésù, ìyà tó jẹ ọ́ títí di wákàtí àti ìṣẹ́jú yìí, ẹ̀mí mímọ́ fòpin sí. Lórúkọ Jésù, ìṣòro, ìpọ́njú, ìdààmú tàbí wàhálà tó là kọjá títí di ìṣẹ́jú yìí, lórúkọ Jésù, ó tán síbẹ̀ látòní lọ. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, alágbára ènìyàn tó ń fọwọ́ sọ̀yà lórí ọ̀rọ̀ rẹ tó lòun ó kù ọ́ dànù bí èlùbọ́ tá a fi ajọ̀ kù. Lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́, agbára rẹ̀ yóò pa èrò inú ènìyàn. Lórúkọ Jésù ni ó sọ tẹ́nìyàn ó jẹ́ ẹni tó ní èrò inú kíkan àti kíkorò nítorí rẹ. Lórúkọ Jésù Kristi, èrò inú rẹ̀ yóò pa. Yorùbá ló máa ń sọ wọ́n ní ọmọ inú ọká a máa ṣekú pa ọká, ọmọ inú èrè a máa ṣekú pa èrè. Èrò inú ènìyàn búburú sí ọ, lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́, èrò rẹ̀ yóò pa. Bíbélì ló sọ, ó ní àlàáfíà kò sí fún ènìyàn búburú. Gbogbo ẹni tó ń ro ibi tàbí aburú nítorí rẹ, lórúkọ Jésù, àlàáfíà rẹ̀ yóò sọnù. Ibi tó rò lọ́kàn rẹ̀ òun ló máa dé bá. Bíbélì ló sọ, ó ní wọ́n wa ọ̀fìn fúnra wọn ni wọ́n jìn sí i. Lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́, ìpinnu ọ̀tá lórí rẹ̀ yóò ṣẹlẹ̀ ọ̀tá lórí. Yorùbá náà sọ, wọ́n ní igi tí àrígiṣẹ́gi bá ṣẹ́ sílẹ̀, orí ara rẹ̀ ni yóò fi rù ú. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ, kòtò tí ọ̀tá gbẹ́ nítorí rẹ̀ yóò jìn sí fúnra rẹ̀. Ìpinnu tí ọ̀tá ní, ìlépa rẹ̀ àti ìgbìyànjú rẹ̀ lórí rẹ̀ fún ibi, lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́, fúnra ara rẹ̀ ni yóò fa orí ara rẹ̀ gbé. Ẹrù ibi táyé ìkà ènìyàn ọ̀tá dì sílẹ̀, lórúkọ Jésù wọn ò forí ara wọn rù ú. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ọwọ́ ìgbènijà Ọlọ́run ó wọ ayé rẹ rí. Ìṣòro rẹ tán látòní lọ, ìdààmú rẹ tán látòní lọ, wàhálà rẹ tán látòní lọ. Àfàànú wá ọ rí, àfàànú wá ọ rí, àfàànú wá ọ rí. Nínú pàlàpálà àpáta ni Gídíónì sá pamọ́ sí nítorí àwọn ará Mídíánì. Nínú pàlàpálà àpáta ni Gídíónì fi ara rẹ̀ pamọ́ sí nítorí ipò àti condition tí orílẹ̀-èdè wọn wà nígbà náà. Nínú pàlàpálà àpáta ló fi iṣẹ́ rẹ̀ pamọ́ sí nítorí ogun àwọn ará Mídíánì kan má bàa kó èrè iṣẹ́ rẹ̀ lọ. Ṣùgbọ́n àánú wá rí nínú pàlàpálà àpáta ní abẹ́ ìgbòro ilé bàbá rẹ̀. Àánú wá rí nínú ìwé onídàájọ́ orí 6 ní ẹsẹ̀ 12. Áńgẹ́lì Ọlọ́run farahàn án, ó sì gbé Isele lọ́wọ́ nípa àánú. Iṣẹ́ tí ó sọ di olórí, iṣẹ́ tí ó sọ di èèyàn pàtàkì, iṣẹ́ tí ó sọ di aláṣẹ àti onídàájọ́ lórílẹ̀-èdè rẹ̀. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, níbi tó wà lọ́wọ́lọ́wọ́, àánú wá ọ rí. Lórúkọ Jésù, àánú wá ọ rí. Níbi gbogbo tá a bá ti rí ọ̀pá ọba, a rí àpẹẹrẹ ọba níbẹ̀, ayé a sì forí balẹ̀ fún un, wá ní kábíyèsí o. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, oníṣẹ́ ọba ló farahàn bí ọba. Lórúkọ Jésù, iṣẹ́ tí ó fi ọ́ hàn bí olórí, assignment tí ó fi ọ́ hàn bí aṣíwájú, iṣẹ́ tí ó fi ọ́ hàn bí aláṣẹ àti bí adarí orílẹ̀-èdè, ẹ̀mí mímọ́ gbé lé ọ lọ́wọ́. Iṣẹ́ tí ó fi ọ́ hàn níwájú àwọn ọba, iṣẹ́ tí ó fi ọ́ hàn níwájú àwọn ìjòyè, iṣẹ́ tí ó fi ọ́ hàn níwájú àwọn aláṣẹ, iṣẹ́ tí ó fi ọ́ hàn tó fi lẹ́nu ọ̀rọ̀ láàrin àwọn èèyàn ńláńlá. Lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run gbé iṣẹ́ ilé ọ lọ́wọ́. A fún Gídíónì níṣẹ́ láì wo ti ìbẹ̀rù ọkàn rẹ̀. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, láì wo ti situation tàbí condition tó wà, láì wo ti ń tọ́ ńlá kọjá tàbí tó ń dé bá ọ. Lórúkọ Olúwa, mo sọ lẹ́ẹ̀kan sí agbésẹ̀ ilé ọ lọ́wọ́. Èyí tí ó fi ọ́ hàn bí èèyàn pàtàkì, èyí tí ó fi ọ́ hàn gbogbo àgbáyé, èyí tí ó fi ọ́ hàn àwùjọ, èyí tí ó fi ọ́ hàn láàrin àwọn alágbára wípé Ọlọ́run ń bẹ lẹ́yìn rẹ̀. Agbésẹ̀ ilé ọ lọ́wọ́ lórúkọ Jésù. Agbésẹ̀ ilé ọ lọ́wọ́ lórúkọ Jésù. Àgùntàn bàbá Sọ́ọ̀lù ló sọnù tí wọ́n ní kó lọ wá káàkiri. Sọ́ọ̀lù ọmọ Kíìsì, àgùntàn bàbá rẹ̀ ló ń wá ká tó wá délé Sámúẹ́lì. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó fi ọ́ hàn níbi tí a ó ti yàn ọ́ lọ́ba.
lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ fààyè gbà á. Ẹ̀mí mímọ́ fààyè gbà á. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó tì ọ́ dé ipò tó yẹ kó wà tó ò mọ bó ṣe débẹ̀, lórúkọ Jésù Ọlọ́run fààyè gbà á. Ó dá ìjì tí ó jà, tí ó catapult, tí ó fà ọ́ lọ́wọ́ sókè sí ìpele àti ipò tó kàn nínú ìrìn-àjò ayé rẹ. Ọlọ́run fààyè gbà á. Kẹ́tẹ́kẹ́tẹ́ ló sọnù, òní Sọ́ọ̀lù àti ẹrú rẹ̀ ń wá káàkiri. Wọ́n déwájú Sámúẹ́lì, a yàn án lọ́ba, a da òróró lé lórí. Ó jókòó láàrin àwọn àgbààgbà Ísírẹ́lì, òun náà di aláṣẹ láàrin wọn, ó di olórí láàrin wọn. Kí ni yóò ṣẹlẹ̀ nínú ìran bàbá rẹ tí àánú yóò fi gbé ìwọ lórí sókè? Lórúkọ Jésù, àánú fààyè gbà á látòní lọ. Kí ni yóò ṣẹlẹ̀ nínú ìran ìyá rẹ tí àánú yóò fi gbé wọ lórí sókè? Lórúkọ Jésù, Ọlọ́run fààyè gbà á látòní lọ. Kí ni yóò ṣẹlẹ̀ nílé àná rẹ? Kí ni yóò ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ rẹ? Kí ni yóò ṣẹlẹ̀ níbi tá a ti bí ọ? Kí ni yóò ṣẹlẹ̀ ní ìlú tó ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí tá a fi gbé orí rẹ sókè tí wọn náà fi lè jókòó láàrin àwọn alágbára? Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run ṣèdásílẹ̀ ìṣẹ̀lẹ̀ náà lónìí. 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 Nínú agbo àgùntàn òní Dáfídì wà níbi tó ti ń sọ ẹran bàbá rẹ̀. Nínú agbo àgùntàn ló wà, láìwo tí pó jẹ́ ọmọdé, láìwo tí pó jẹ́ aláìmọ̀wé, láìwo tí pó jẹ́ ará oko, láìwo tí pó jẹ́ ọmọ tí ń gbé lábẹ́ ìgboro, láìwo tí pó jẹ́ ọmọ tó ń gbé láàrin àwọn ẹranko, láàrin àwọn àgùntàn. Àánú sì wà rí. Bíbélì sọ wípé, wòlíì sọ wípé ẹnikẹ́ni ò ní jókòó láàrin wa títí tí ọmọ náà yóò fi dé. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Ìgbìmọ̀ àwọn aláṣẹ, ìgbìmọ̀ àwọn àgbààgbà, ìgbìmọ̀ àwọn adarí orílẹ̀-èdè, nítorí rẹ lórúkọ Jésù wọn ò ní nísinmi mọ́ àfi tán bá gbére ilé ọ lọ́wọ́. Nítorí rẹ ọkàn wọn ò ní balẹ̀ mọ́ àfi tán bá pè ọ́ sí assignment yìí. Nítorí rẹ wọn ò ní jókòó àfi tán bá yọ̀ǹda ire yìí fún ọ. Nítorí rẹ mo ní wọn ò ní jókòó àfi tán bá yàn ọ́ lọ́ba. Nítorí rẹ mo ní wọn ò ní jókòó àfi tán bá yàn ọ́ lọ́ba. Àwọn àgbààgbà afọbajẹ nílùú, àwọn àgbààgbà afọbajẹ lórílẹ̀-èdè, àwọn àgbààgbà afọbajẹ nílùú, àwọn àgbààgbà afọbajẹ nínú abúlé yín, àwọn àgbààgbà afọbajẹ ní orílẹ̀-èdè yín, àwọn àgbààgbà afọbajẹ lágbàáyé. Mo ní wọn ò ní sinmi títí tí wọn ó fi yàn ọ́ lọ́ba. Mo ní wọn ò ní sinmi tí wọn ó fi gbága oyè fún ọ. Mo ní wọn ò ní sinmi tí wọn ó fi gbé ọ débi gíga. Mo ní wọn ò ní sinmi tí wọn ó fi tì ọ́ sí ìpele tó kàn. Mo ní wọn ò ní sinmi tí wọn ó fi dòróró ilé ọ lórí. Mo ní wọn ò ní sinmi tí wọn ó fi kó àṣẹ àti apàṣẹ lé ọ lọ́wọ́. Mo ní wọn ò ní sinmi tí wọn ó fi kọ́kọ́rọ́ tó nílò lé ọ lọ́wọ́. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ ni mo sọ. Wọn ò ní sinmi títí tí wọn ó fi forí balẹ̀ níwájú rẹ. Mo ní wọn ò ní sinmi títí tí wọn ó fi gbé ẹ̀wù oyè wọ̀ ọ́ lọ́rùn. Wọn ò ní sinmi tí wọn ó fi wọ̀ ọ́ ní àmọ́ra agbára. Wọn ò ní sinmi tí wọn ó fi sọ̀míìtì gbogbo àṣẹ àtagbára inú ìdílé bàbá rẹ lé ọ lọ́wọ́. Wọn ò ní sinmi títí tó fi dé ipò àti ìpele tó ga. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹni tó ní gbogbo agbára, Ọlọ́run Ísírẹ́lì, lórúkọ rẹ̀ ni mo gbàdúrà fún ọ. Agbára máa ń pààrọ̀ agbára, agbára máa ń pààrọ̀ ọwọ́, ipò sì máa ń pààrọ̀ ibùjókòó. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ó ní ọlá ní ìyẹ́ ń sì máa ń fò. Èmi ò mọ ibi tí ọlá bà sí lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n mo sọ nítorí ìpè àti májẹ̀mú Ọlọ́run lórí mi. Ibikíbi tí ọlá wò wà, mo ṣí nídìí lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Ó yá kó wá bà sílé rẹ. Mo ṣí ipò nídìí, ó yá kó wá bà sílé rẹ. Mo ṣí agbára nídìí, ó yá kó wá bà sílé rẹ. Mo ṣí àṣẹ ní ipò, ó yá kó wá bà sílé rẹ. Mo ṣí ọlá ní ipò, ó yá kó wá bà sílé rẹ. Mo ṣí ọgbọ́n ní ipò, ó yá kó wá bà sílé rẹ. Mo ṣí òye ní ipò, ó yá kó wá bà sílé rẹ. Mo ṣí ìrànlọ́wọ́ ní ipò, ó yá kó wá bà sílé rẹ. Mo ṣí àtìlẹ́yìn ní ipò, ó yá kó wá bà sílé rẹ. Láì wo tọjọ́ orí, ó yá lọ pàṣẹ níbi tó ga. Láì wo ti ipò àwọn tó bí ọ, ó yá lọ pàṣẹ níbi tó ga. Láì wo ti condition bí ìlú yín ṣe rí tàbí situation bórílẹ̀-èdè ṣe wà, ó yá lọ pàṣẹ níbi tán ti bí lórí àwọn tó bí ọ. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, lọ pàṣẹ níbi tó ga. Lọ pàṣẹ níbi tó ga. Bíbélì sọ wípé àgbé alágbe sókè látorí àkìtàn wá. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Báwo làwọn tó bí ọ ṣe rí? Àánú ò mọ̀. Báwo ipò làwọn tó bí ọ wà? Àánú ò mọ̀. Kò ní í ṣe nípa ìlú tá a ti bí ọ. Kò ní í ṣe nípa ìwé tó kà. Kò ní í ṣe nípa ìrìn tó ti rìnrìn. Kò ní í ṣe nípa past ẹ tàbí ìgbé ayé tó ti gbé sẹ́yìn. Kìkìdá mo sọ wípé tí àánú bá lè wá Dáfídì rí, tí àánú sì wá Sólómọ́nì rí, mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Àánú wá ayé rẹ rí. Àánú wá ayé rẹ rí. Oore ọ̀fẹ́ wá ayé rẹ kàn. Àánú wá ayé rẹ rí. Ìrànlọ́wọ́ wá ayé rẹ rí. Ojú rere wá ayé rẹ rí. Lọ́sàn-án tàbí lóru, a pè ọ́ ní aṣẹ́gun. Lónìí tàbí lọ́la,
a pè ọ́ ní aṣẹ́gun nígbà tí èèyàn ń gbọ́ àbí ìgbà tí wọn ò gbọ́. A pè ọ́ ní aṣẹ́gun nígbà tó bára rẹ ní ọ̀pọ̀ ènìyàn. A pè ọ́ ní aṣẹ́gun bí ogun tilẹ̀ wù kó gbóná janjan tó. A pè ọ́ ní aṣẹ́gun lórúkọ Ọlọ́run Baba. A pè ọ́ ní aṣẹ́gun lórúkọ Ọlọ́run Ọmọ. A pè ọ́ ní aṣẹ́gun lórúkọ Olúwa Ọlọ́run Ẹ̀mí Mímọ́. A pè ọ́ ní aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Ó sì ti rí bẹ́ẹ̀ o. Ògo ni forúkọ Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.